Ladies and gentlemen, the national anthem of the newly formed Udiduwa Nation. Very good evening to all my listeners today. If you're hearing me, if you're viewing me, if you're looking at me, if you jam this program by mistake, if you come across this program in any way or any fashion, I want to say a very good evening, a very good night, a very good morning, a very good afternoon to you, wherever you're watching me from tonight. My name is Ade Thomas. Obviously, I am your host, and I don't like being alone because home alone is always a big problem to me. So today I have a gentleman in house. But before we go there, colonization still trending in Africa is a topic, and some other thing that are actually trending online this evening. That is what we want to talk about. I'm going to please employ you to whatever you're doing, please share it, share this program as far as you can, because the good thing about it is that it will be to our own advantage. Whether you like it or not, it is something that will benefit me, that will benefit you. It doesn't matter what you think, it doesn't matter who you're supporting, it doesn't matter where you're coming from, it doesn't matter where you're going. It is a lovely evening for me, and I believe it's going to be a lovely evening for you on this program today. Once again, welcome to the show. If you're here for the first time, please do me the honor, please share this program as far as you can. To make me for the first time, ni e ka le gbogbo eni yan wa ni gbogbo ibi te ba tin wo mi kakri origun mererin ile agbala aye mo ki ka bo si ori eto ile ni bo te je pe won ni ka ma so Yoruba ni tori pe ede Yoruba ni ede wa sugbon ni tori pe program ti ni o involve so many other people, so koni je Yoruba ni kan ni a ma so, a ma mu ni nkan ti a n pe ni amulu mala. I don't know who and who will understand that, but I understand what Amulumala is. If you understand Amulumala, please let me know in your comment today. Ladies and gentlemen, welcome you. I would like to welcome you to a very good evening. Today is the 11th of January. January is running away already. And 2021, we only started it yesterday, but unfortunately, it's running away. And guys, let me tell you one thing, make hay when the sun is shining. Don't leave anything you can do today, don't leave it till tomorrow, because if you do so, it might come back and haunt you later on. If you're watching me for the first time, please subscribe to the channel, hit the bell button so that you can get notification every time I am online or any of our guys is online. I want to say a very good evening to you again. So today, let me go to the program. I have a gentleman in house. It's not new. I won't call him a DL. You know DL when we're young. Anybody know the meaning of DL when we're young? And there's some few things they call DL. This time what is trending is another thing. So, but then we used to call it DL. If you know the meaning of DL again, please let me know
in the comment section. So this gentleman that is with me today is not a deal, and I'm sure you know when I say he's not a deal, you know exactly what it means. Doctor, good evening to you, sir. I think I lost your voice there. You might have to either unmute yourself. No. Okay, you're back. Yeah, I'm on. Good evening. Good evening, everyone. How are you? Everyone is fine. Wherever you are, all over the world. Yeah. This is Dr. Postino again on Heritage TV. Fantastic. And you will not just be a commentator very soon. You're going to be doing more for the Yoruba people very, very soon. Absolutely. So, who love Yoruba, many of you that are asking for Yoruba, surely you will get what you are asking for, because very soon you will be hearing Yoruba news on Heritage TV, and I will be anchoring that Yoruba news. Fantastic. Yes, we had news before on Heritage, we have English news, and then we stopped it, and Yoruba is coming back, and after Yoruba, the English will definitely follow as well. If you know the meaning of DL, please let me know in the comment section. Please do me the honor, share this program as far as you can share it. Share it left, right, center, forward, backward, upright, any way you can share it to you, please share it. Engineer Adamaleku, welcome to the show, sir. I'm very happy to see you here. You might probably know the meaning of DL. If you know the meaning of DL, let me know in your comment, in the comment section. And if you're here for the first time, please remember, subscribe, share. I can see some people are sharing already, because it's gone to 19 share already, but that's not enough. I want about 1,000 share tonight, so share as far as wide as you can. Tomorrow's program is going to be a very big different. We're going to be talking about coronavirus tomorrow. So I'm the only one on the show tomorrow who is not going to be a doctor. I don't know what I'm going to do. If it's possible between today and tomorrow, maybe I'll go and do some courses and get a doctorate degree, but it doesn't work like that. You have to do a lot. Dr. Posima will probably be able to tell you what it requires, what it entails to be a doctor in the house. So, but we're not going to go there today. We're going to go there another day, because we want all our people to know exactly what it is to step up. So if you want to step up, I'm bringing so much vocabulary into tonight's program. Like I said, if you know the meaning of DL, let me know in the comment section. If you know the meaning of Amulumala, let me know in the comment section as well. Ladies and gentlemen, welcome to the show. So what we're going to do first, we're going to watch a video, a clip that will set the pace for tonight's program. The video is... it might be trending at the moment, but it's not trending yet, but we need to get it trending to the extent that a lot of people will feel sorry for the people concerned on this video. I'm not trying to bring anybody down, but sometimes we have to look at some few things and look at it with a critical eyes, because looking at things critically will mean things is going to work well for us. Here's the video. I sent it to Dr. Ali Aramba. I'm not sure if he actually have the time to watch it, so only about 1 minute. Let's have a look at it. I ask you to be citizens. I ask you to be citizens. Citizens, not spectators. Citizens, not spectators. Citizens, not subjects. Citizens, not subjects. Responsible citizens building communities of service and a nation of character. Responsible citizens building your communities and our nation. Though our challenges are fearsome, so are our strengths. Though our challenges are fearsome, so are our strengths. Americans have ever been a restless, questing, hopeful people. Ghanaians have ever been a restless, questing, hopeful people. And we must bring to our task today the vision and will of those who came before us. And we must bring to our task today the vision and will of those who came before us. Dr. Kwasi, what happened? Is the man trying to learn how to speak? Well, that's what we call full familiarity. If he is student, he would not only fail, he would also face disciplinary for doing this.
So what is going on? Fulfill another person's work. Okay. And that's not only unethical, it is outrightly illegal. It is stealing in academic parlance. Okay. Whose fault is it? Is it the script writer's fault? Or is it the president's fault? Americans or whose fault is it? I think it's the, well, because the president may not be able to, it's not expected to read widely. He may not know everything. But I think the problem is that of the scriptwriter. But as you know, he is now vicariously liable. So although we can blame the scriptwriter, but the problem is now those of the president, because he had stolen another person's work. But being what we had in Africa, I don't think head is going to roll, because if it happens in England, definitely head is going to roll. Surely, I mean, if it is in Africa, what is likely to happen is that we are going to look at it from a partisan point of view. Okay, well, it's NDC, the party, that's what people are going to be looking at. But what should happen is that somebody should lose his job for that kind of thing. It's unacceptable that can happen. But then, we've had people, this is the reason why, you know, debate is very important. Apart from the fact that somebody is writing, he is supposed to have his own particular view on matter. And why not, you know, exercise those views? If you have a doctoral degree, before you can present your own life. We've had people like Bola Ige, you know, who, although he did classic in the university, and he can express himself so in of your debates. But then he can simply express himself. Expressing yourself means that you know, those words are copying those words. These are the things that he had said. Which actually are rules of men. So then for this to happen means that he has nothing unfortunately. But then if you look at the pedigree of the person who's talking here, he is a lawyer. Is a UK trained lawyer, I believe. So that's unexcusable. You should have, you know, said those words from the union. For instance, you know, the president of Nigeria said that I belong to nobody. I belong to everybody. Nobody had said that he had plagiarized anybody. So, I mean, even if those words, I don't Shakespeare, but once they are autonomous, once they arise from within, that's okay. Instead of outsourcing these things to people who are going to embarrass the president. Now, it is not only the president that is being embarrassed here, it is a whole the Ghanaian people who are being put to shame here. Not only even the Ghanaian people, the whole of the black race is at stake here. Yeah. The prestige of the black race is at stake here. Yeah. That's what I was thinking, that it's not only Ghanaian that is at fault here. It's everybody, all of us. Because Ghanaian is part of Africa. And Ghanaian is the power of Africa. So when we look at things like this happening, what other things are happening in Africa? That means precisely. Colonization is still there. Precisely. When you see this kind of thing, what would come to mind is, it seems like the person is actually empty, because you will now be digging even deeper into what are the economic content of this policy. They've been dictated by some people far away. Does it mean that he has nothing to offer? So there will be many questions that will be asked. But the truth is this:
It has something to do with colonization. It has to do with the kind of educational system that we have in Africa. One of the things that I found when I became an academic in the UK is that when people come from certain countries, especially the places like maybe Nigeria, Kenya, Ghana, Pakistan, India, and so on, I discovered that they normally engage in what we call rote learning, R-O-T-E, rote learning. This, they want to cram things. So they're very good in cramming, but then they cannot apply the. So if they know that 2 times 3 is 6, okay, but then if you change it, maybe 3 times 2 will not become a problem. So that what you've seen here is an example of that. What actually is the highest level of learning, the highest level, highest cognitive level, is what we call criticality or critical reasoning. That is the ability to not only synthesize knowledge, but also to be critical. That, okay, why are people doing that? Those things that they are doing, is it actually applicable in this case? Okay, if I apply it in this case, is it going to work? And that's why when you take policy, hook, line, and sinker from other parts of the globe, and you want to replicate it in Africa, it doesn't make sense at all. The people are different. The philosophy, the underlying philosophies are different. So the economic fundamentals are different. I mean, for instance, when you look at a country like the United Kingdom, education represents 12% of the GDP here. And we have little bits and pieces. For instance, we have shipping, we have banking, we have transport, mining, agriculture, finance. So all of them, little bits and pieces. So the economy is well diversified. But then a country like Saudi Arabia, 75% of their income come from oil and 25% from pilgrimage and whatever. So if you now want to take a policy from the UK and you want to export it directly into those places, it's going to, have problems. Okay. So when you, these are offshoots of colonization, if I may say, not only that the educational system has been colonized, the brain colonized, thinking colonized, culture colonized, also religion colonized, unfortunately. It is a serious problem. And in recent times, we've seen academics talking about decolonization. So decolonization of the way we dress, can you see when here, the Supreme Court here, whenever they are sitting, you don't see them wearing gowns and, like bats, putting on wigs and so on and so forth. But then in Nigeria and in many of the Commonwealth countries, you still see them wearing, those things. So it has to do with colonization. So there is need for decolonization of their affairs. Thank you. So it is not limited to economy. It is all, everything, the way we think, the way we work. In recent times, I watched Professor Sophie Oluwole, she's dead now. She was talking about educational system. And then she said that a six-year-old in western part of Nigeria would know that if you're buying something worth 4 naira from her, she knows that she will give you 6 naira change. She understands that. But then by the time that six-year-old now goes into the educational sector, because she's learning English for the first time, she will now have to unlearn what she knew before, because she learned that in Yoruba and now learn again. So this is all effect of colonization. But then in this part of the world, a six-year-old
If she knows that already and she's going into the education sector, she will just, the education will be a continuum. It will just continue like that. But then in Africa, you have to, you know, because you learn that in your local parlance, you have to drop that and then start the process all over again. That is all colonization. And there is serious need, inherent need, for a decolonization of the mind, the heart, everything that represents us as a people. Wow, wow, wow. And that affects our learning ability, because instead of going forward, you're going to go backward first and start retracing your step back in another language, which is a problem. Precisely. Precisely, because you know, I've given an example now. See, many of those people who dropped out in our educational system ought not to have dropped out at all. They're dropping out perhaps because they cannot domesticate things like helium, beryllium, boron, nitrogen, oxygen. They cannot say it, them. They cannot domesticate them in the local language. And it's not their fault. It is the fault of the educational system, because people here, there are many of these Chinese people, there are many of these Japanese people. I come across them in the educational sector. They're learning English for the first time in what to call in the equivalent of their ninth year in the educational sector. That is equivalent of what we call GSS 3 in Nigeria. So, so it is giving us, it is putting us at a disadvantage, as you have rightly said, that because when having learned up to the age of six, because talking to your child, you know, sending them on errand and so on and so forth, it's actually an inherent part of the educational system. But then by the time, and in fact, some of them have engaged in commas already, they know that 10 minus 4 is 6 in their local parlance, in their mother tongue. But then by the time they're going into the educational sector, they will have to unlearn and then relearn in English language. So it is a setback. And again, that's the reason why there is a campaign now for a decolonization of the educational system. Okay, okay. I really thank you the way you're doing that, because you're actually letting us know where there's a problem. I was watching a program with Professor Fola in Brazil. They are the people that took our Yoruba language to Brazil. And if I might show something quickly, I'm just gonna digress a little bit, yeah? It might take me a couple of seconds to dig it out because it wasn't part of what we wanted to do today. But as we're talking about it now, I feel that it is very important that we talk about it. It's mathematics in Yoruba language. You must have seen someone teaching maths in Yoruba language some few months ago, and the person was actually explaining things in a way that any stupid person will actually understand it. But in our own case, it is a different ball game entirely, because the Japanese teach their subjects in Japan. It's only us that we want to copy things. It's only Africans, mainly Africans, they're still teaching science in another man's language. Let me jump in there. This is the reason, this explains the reason why in Africa, you have people excelling in the arts and not in the sciences. So go to our universities in Nigeria, you know, they're still learning all those things that, you know, the white man came and gave to them, hook, line, and sinker. But then here they had moved on. They had changed, they continually changed the curriculum, the curricula. But then, you know, the same thing has been done there. There was a time when Professor Babs Fafungwa did a research, actually developed a teaching method in Ife. They experimented with students, and then what they did was to teach them from primary school to secondary school in their local parlance. So whether it's science, whether it is maths, well, everything is done
in the local parlance. And they were able to, they succeeded because they compared the output in secondary, in the school certificate exam with others, and they saw that they performed better. Those students performed better. But then why was it not continued? Well, because remember, that's a political issue. The educational system is not, it is something which is not totally under the control of the regions, under the control of the federating units. It is also controlled by the central government. Unlike here, where the regions have their own exams. For instance, in England, they have their own SCOSAT exam, SCOSAT. In Scotland, it is not the same. In fact, I never knew this. I've been in this country for 16 years now. I never knew this until 3 or 4 months ago, because I'm now working in a Scottish university. And they said that in England, after your 16-year-old exam, which is GCSE, which is equivalent of GCE in Nigeria, you will then spend 2 years doing A-levels. That's the situation in England, which is one of the regions in this country. Whereas that is not the situation in Scotland. In Scotland, their final exam is somewhere in between the GCSE and the A-levels. Okay, so something similar to the SSCE that we have in Nigeria. So all of the regions can grow at their own pace. And I think, you know, that is something that we also need to do. The sciences need to be domesticated. They need to be taught in the local language. For many students, if that was the case, they would succeed much more than the output that we are getting today. And I think the reason why many end up in technical colleges, or maybe became, in the local parlance, dropouts in Nigeria, especially in the western part of Nigeria, that made them to go and learn trade or professional vocation, is because they don't understand the English language. They cannot professionalize many of those things. Okay, they're good in practical work, but they're not good in English. They cannot construct English well, and therefore that becomes a problem. As I've said, there is need for decolonization of that. So if they brought in principle is that you've got to pass mathematics and English language before you can proceed. Okay, so the critical question to ask is, do we actually need English language to function as an engineer? Do we actually need mathematics to function as physical or health education expert? So these are issues that need to be addressed. I mean, whenever I watch interviews on Ghanaian television, it's normal to, you know, for them to oscillate between English and the local language. I look forward to that kind of thing happening whenever we get Yoruba Nation. When we get Yoruba Nation, I think what we plan to do when we get Yoruba Nation is actually to go completely to Yoruba. Better. Because they're better. Working on it currently. Yes, that makes perfect sense, because that language is rich on its own. There is no language in Africa that has got as many scholars as Yoruba. Within Yoruba, we have poetry, we have literature. In fact, in the case of literature, we've got plethora. Many, many, many people like Okedije, you know, there's so many people who have written widely. In that language, and then when you read them, you will see that you find that the work is seriously engaging. People like Akinwumi Shola. Should we watch this clip for a minute? Let's watch this clip for a minute. Yeah. Negumeta keji,
ibere ti tan tita ba je merin lori meta shiro san adogba ni hatita ayokuro ko san adogba ni hatita iyanju rati soaki atoi nitori na ta tita dogba si merin lori meta dogba si odikeji lori ikangun nitori pe ta tumo si toyi nibi ti o ti tumo si odikeji ti ina tumo si ikangun eje ka juwe eleyi pelu aworan odigun meta onigun ti to isale yi merin ni odikeji oni merin ni odikeji merin ni odikeji igun tita oni meta ni ikangun se igun tita eje ki a pe agujaye ni x eje ka pe agujaye ni x ti a ba lo gbolohun ododo Pythagoras x adogba ni adogba si meta adogba ni ha arupo merin adogba ni ha x adogba ni adogba si mesan arupo merindinlogun x adogba ni adogba si ogunle marun nitori na x dogba si gbogbo adogba ni ha ogunle marun x dogba si marun eyi ni agunjaye nigba ta ti wa mo wipe agunjaye wa eyi ti se x dogba si marun a ti wa fi marun dipo x nibi e ma gbagbe o soa ki a toyi nibi ti soa tumo si sin theta dogba si odikeji lori agunjaye ti ki a tumo si cos theta dogba si ikangun lori agunjaye ati toyi tan theta dogba si odikeji lori ikangun nitori na sin theta dogba si odikeji lori agunjaye dogba si merin lori marun nitori pe merin ni odikeji marun si ni agunjaye ninu onigun meta onigun titọ yi sin adogba ni ha tita dogba si merin adogba ni ha lori marun adogba ni ha merin adogba ni ha tumo si merin lodan merin o je merindinlogun marun adogba ni ha tumo si marun lodan marun o je ogunle marun cos theta dogba si ikangun lori agunjaye o dogba si meta lori marun cos adogba ni ha theta dogba si meta adogba ni ha lori marun adogba ni ha meta adogba ni ha tumo si meta lona meta o je mesan marun adogba ni ha tumo si marun lona marun o je ogunle marun nitori na gege bi ibere ti won bi wa sin adogba ni ha tita ayokuro cos adogba ni ha tita dogba si merindinlogun lori ogunle marun gege bi kan ti ari nibi ayokuro mesan lori ogunle marun gege bi nkan ti ari nibi
eleyi dogba si meni dilogun ayokuro mesan lori opule marun meni dilogun ayokuro mesan dogba si meje nitori na ari meje lori ogule marun idahun niyan gege bi won se biwa. Wow, that was comprehensive enough because taba bere si serun kan bayi ibere leleyi o si le wo die die sumo to baya awa na ma perfect now kile feel beni sir beni to baya ko won tin se kini won tipe lati igba ta ti gba ominira titi di sin yi won ba ti kese jari lori kini yi ati di nkan ti a ti kari leta ti kari oko e lo gbagbe pe opolopo awon oro ta nlo na opolopo e won nkan ta le so pe won se agbele ro won ni ede yoruba because ko si ede yoruba tele opolopo e wa for instance mango ko si ko n se so ibile ni o mean so won so the mango opolopo awon oro won yen not to domesticate be taya mangoro itiko ito ba se for instance oko oju mo so di oko sugbon opolopo awon oro won yen not to so di not to wa equivalent for instance Father Christmas not so di Baba Keresi. So to ba je pe won continue to ba je pe won se lo be won ti mu wo physics won ti mu wo chemistry won ti mu wo biology won ti mu wo medical practice ni eni bayi ati di ba ku sugbon problem ta ni ni wi pe omo akoko wede bi kan a se wa pada ni pe a se pada a se pe ba na se nko ni ede oyinbo a se unlearn so to ba je pe won ti n se bayi okay sheri mo emi gbagbo ninu nkan ton ta npe ni empirical evidence that is eri to se fojuri ta ba wo e ka wo japan no ni ba be pariwo jesus christi ati muhammad ati ni dola won understand nkan te so rara won ni religion ti won ni shinto iyen ni kokko won ni technology ti won wa nbe igba ti won destroy won nkan to ye ke tete dide niyan ede kan na so belief kan na ni gbogbo eyo kan pere so bamba to leni ton ba ni prime minister ba edition to ti ma lo bura nigba ti won fogun bura ni so bo won tin se kini tipe so igba ton destroy won o easy fun won ede kan na so religion kan na ni gbogbo focus lori goal eyo kan pere the same thing pelu in awon China now ede kan mo mo pe awon mi wa be but majority dey kan oju kan ni won lo so to ba kan tin se pe and nkan ko blood so ni pe ni awon bi ti mo daruko won yi o ede yin bo kan fin kan won lati le o won fi ede abinibi kan won so to ba fe kan won gbogbo sciences ton se ede abinibi na fin kan o di gba ton ba to de odun kesan ni school yen ni equivalent GSS 3 wa nile ki won to ma ko awon ede mi ni igba ikini ni aye won so won ti se so nkan to mi ni wi pe helium beryllium boron hydrogen oxygen fluorine nkan kan won yi potassium calcium won yi awon ti wa ede abinibi fun to ye pa na ti se be ati pe ati lo jina sugbon onile amukun ero ewo oni pe oke le nwo ewo isale kini ti wo wa tipe awon eyan wa gbagbo ninu wi pe o pe ba tan ba lo ko eko ni oke okun so tan ba ti wa dele boya won lati ma so fun mo kan ma so ede oyinbo tabi pe ka se bi oyinbo nkan kan be yen awon bi ti kini won yen ti wo wa niyan o opolopo won yen le ma ri nisin to je pon jo mo yoruba sugbon won gbo ede yi so kini yen ti wo wa lati re but nisin taba mo wi pe ede wa se pataki asa wa se pataki won ma se tun awon kini to won ma ko won mo pe okay science yi a le ko le de wa ko de din wa ko te ba wo awon eyan ti o wa ni academic to se daada ju to je pe won ton lami la kan ni awon ti o je wi pe
autant on connaît pas eko oyinbo sugbon bi won se nronu won ronu ni ede won won de n le so oro ton so jade beya de oyinbo. A very good example ni Wole Soyinka. Gbogbo awon gbogbo opolopo te ba wo ise ise wa unique ko ma copy ko ma so bo oyinbo se nso te ba to ba to se so e mo wi pe reasoning e owe and so the same thing pelu awon chinua chebe awon nkan ton so won yi awon nkan ton se won yi awon nkan to show wi pe won ni eko ti ko tun se eko oyinbo nikan nkan to ma je kan dayato niyan te ba fe ko nkan ni academics ti ma fe ko nkan ni si ma fe kan gba wole mo lati ko nkan to yato mo lati so mo lati mu ogbon ibile ti mo ni mo lati fi kun nitori o di gba ti a ba pada si ta ba tun eto eko wa to ta ba decolonize ta ba yo owo awon oyinbo amunisin kuro nbe igba ni ogba to leto fun wa gege bi alawo dudu e se kon ni sa sugbon ta ba wo titi ta ba wo nkan ti president ti ile Ghana to se ni enu jometa e lori oro pe nkan ti awon to ti dari awon adari America ile America ti won se nkan ton ti se nigba ti won bura fun won awon nkan won yi lo mu to wa dapo o mu tala koko o dapo o mu tele keje o dapo o mu tele keta o dapo o wa ropo o so di eba bo sibe sibe e je ki a wo aworan yen lekan si nitori pe awon kan ti wa ti mo fe fi ogbon alumon koro mu jade ninu awon nkan ti won so e je ka wo lekan si. I ask you to be citizens. I ask you to be citizens. Citizens, not spectators. Citizens, not spectators. Citizens, not subjects. Citizens, not subjects. Responsible citizens building communities of service and a nation of character. Responsible citizens building your communities and our nation. Though our challenges are fearsome, so are our strengths. Though our challenges are fearsome, so are our strengths. Americans have ever been a restless, questing, hopeful people. Ghanaians have ever been a restless, questing, hopeful people. And we must bring to our task today the vision and will of those who came before us. And we must bring to our task today the vision and will of those who came before us. Nkan ti mo fe mu jade gan papa julo lori nkan ti awon oyinbo ko ni odun 1835 alagba kan ninu won Lord Macaulay lo ko ile oni I have traveled the length and breadth of Africa. I have not seen one person who is a beggar, who is a thief. Such wealth I have seen in this country. Such high moral values, people of such calibers that I do not think we will ever conquer this country unless we break the very backbone of this nation, which is our spiritual and cultural heritage. And therefore, I propose that we replace our old and ancient educational system, our culture, for if the African thinks that all that is foreign and English is good and greater than their own, they will lose their self-esteem, their nature, their native culture, and they will become what we want them to be. What they want us to be, go, ni won fe ka je. Ki le le so si eyi alagba omowe ko si. Yeah. Oro po ni bi inu mi dun gidi gan fun kini temu wa yi lenu je meta ni papa Ifayemi Elébùbọn refer si oro yi again. Number one, ta ba wo oto oro lo so wi pe to ba to ngu ile wa pe ori pe ko si awon eyan to ntoro wo gbogbo won ni ise ton se yen so fun wa wi pe and titi di sin yi na bi Yoruba se nse niyan to mo ba nlo sile iwe to ba ti kawe to ba kawe de bi kan to ba ye pe ko le kawe mo
boya awon bi eku ni abi awon alagbato e o lagbara tabi wipe ori e o gbewe bo se man so won a ti so wipe oya pe ko lo kose ah o da pe n soro ti mi o gbo o o da pe n soro ti mi o gbo ti n lo sa mo gbo ti n lo sa mo wa ti ko mi lori eto ni so won a ti so wipe oya ko lo ma kose ko wa nkan ko ma ko so iyan ti so nkan to bin ni wipe ko si eyan kankan ti ya kan ta kan dagba to ye pe lati kekere won bi won fun leko kankan ko de won de ko ni nkan kan ton gbe ise nkan le lowo iyan je nkan ti ko wo popo nile yoruba mi so pe ko ma sele bayi o tin sele bayi nitori wipe won ti ko yelepo ma die nisinyi sugbon ko ri be tetele gbati mo kekere ko se se rara pe ke ri pe omo yoruba n toro owo ba lo ife se ri be o ma nise kan to nse ti o ba nse alakowe a je ni to nsise oba ti o ba de ma nse oba a je po nise ti e ba won ni shop ni bi kan tan tin taja so iyen je ti iyen ba se se then ni pati religion ni pati esin nkan ta bonju mo ni wipe onikaluku nse to ba wu in fact won ma n play jingle kan ni ori o wa o ngbata ni ko ni fa obo fa re ati gbo ko ni mo le o se kini kan ati gbo esin o faja so won ba se dagba niyan onikaluku nse esin e a ri no family ti enikan ma je christian enikan je muslim o je in fact iwe kan wa four guineas a journey through west africa kini lo ko iwe Elspeth Huxley four guineas a journey through west africa awon to nbo lale won le wa lori amazon four guineas a journey through west africa woman yi Elspeth Huxley high ranking journalist in fact don't like won fi je baron or so later on before she died. She wrote this book in 1940s, and she said that she traveled through West Africa, o single at awon Yoruba people. O ni pe ni osupa ba ran, won joko papo. Awon ti won ni religion orisise ti won relate, won joko papo, won de jo ma jeun papo. Ha, o ni this is something that other civilized world will do well in copying. She wrote this. So this is how we have been living our lives. Tipe tipe nitori pe you know ati and civilization wa ti pe ifa ti ani yen mo gbo wi pe o ti wa ni 500 BC 500 before Christ o ti wa tipe tipe and ba na se to won to ni binary system ah lo si ben lale so loro kan a ti ni eto won yen. So it will be easy fun wa in fact igba tawon yin bode won ni won ba tubu won ba nkan ton pe ni prison ni odo wa ani eto ba se nse nkan wa awon ilu kan iwa na ni le Yoruba titi de center pe to ba se ase ma se won le kuro nbe fun odun mewa so after odun mewa o le pada so but opolopo nkan wa na en to ba se ase ma se ba to ba pa yan ma pa na ni o sugbon won ni tubu rara won ni awon ona ti won fi tori pe awon ise kan sa won ni awon ona ti won fi fiya je eniyan to ba se to fi yes so won ti ni awon kini won yi ni tooto igba ti won ri wi pe okay awon ile okay because igba ton ba fe mu nkan kan wa wa nsa ni pe okay o dabi nisin ti mo ba fe ra aso nisin e ma market fun pe okay ogun bayi o se bayi o da fun yan to gabi ti yin and so on sugbon gba ti e ba ni te ba fe market fun ti mo ni amun ni to da ju yen lo ko tan na mo fe so story kan ti o jo mo nkan yi ni 1855 mo gbo agbo kini lenu professor Akintoye Banja Akintoye 1855 igba ti won mu ti awon eyan wa awon ti kawe wo gba yin wa ti awon graduate o awon missionaries so gba kan mu Christianity lo si aafin oni so igba tawon missionary yen tan debe awon eyan wa na lo tele won lo be awon tan ti mo we tan ti kawe tan ti gboyinbo so igba tan bi tan so wipe okay nkan ta mu wa fun yin ni ere Jesu la mu wa fun yin
so pe a fe ke gba esin yi nkan kan ben so won wa ni pe oni wa so wi pe oloye to kere ju laarin won o ba arakunrin yen soro so nkan ti yen so fun ni pe ibi ni gbogbo awon esin won yen ti lo pata e pe ko si ya lenu wi pe ti omi ba kuro ni orisun lo orisun omi ma n clean popo popo ṣugbọn to ba tin lo to ba tin pe to ba tin gbo ko to won gegele idoti a ma wo orisa aba won a ma wo nitori na e te mu wa awon adamodi e to ti kuro n bi bayi gangan ni nitori na a fe iru nkan bayen n bi bayi ko wa to le won ri pe awon ile ti ni okay te ba tun wo system wa mo n da n question yin na ni o te ba wo system governance wa to mi ba so pe okay we have separation of powers awon na separation of powers because eni to je olori ogun nile yoruba in fact odidi ilu kan ton pe ni awon ikoye eso awon yen na nja igba te eso fo na se tun create ibadan ibe la awon ogun ibadan ogun yoruba land wa so ni ibi ta laafin wa alaafin en to je olori ogun ko ba gbe olori ogun le amọ mi in fact igba kan wa ti en to je oyabi ni aye alaafin bi odun en to je oyabi to je olori ogun bo yoruba patapata omo ajase ni omo port novo ni bi ti ogun yoruba de ni won yen so and then other ni awon ti won se ton se ilu awon oyo mese awon you know no atoni prime minister na yen basorun and then ni awon ogun ni awon ton se idajo gbogbo awon kini won yi won ti ni structure isile so ton ba wa ton ba so ni pe awon fe kon yin ni kini kan ro pe ko se se itori e na fe ku mu awon fulani loro wi pe okay àwọn eléyìí àwọn lè wọn gbọràn sáwọn lẹnu customer sọ fún yorùbá wípé òkè a fẹ mú kinní kan mú fẹ mú separation of power separation of power ti wà ó ti wà nílẹ so kí láá fẹ kọ wa so wọn rí pé òkè the only way láti ṣe kinní òun náà ni wípé ká break wọn and wọn succeed because tẹbá wo àwọn tó kọ lọ kàwé ìgbà tán dé àwọn tán lè sọ òyìnbó gangan so and ìgbà tán bá dẹ̀ rí irú life tán live pé okay wọ́n live life tí ó dáa you know so èyí náà fẹ́ send ọmọ lọ kò sí nǹkan tó bad nù kákàwé because èmi náà kà lébi tí mo kà ló gbì so kò sí nǹkan tó bad bí kákàwé ṣùgbọ́n nǹkan tó mọ̀ sọ ni wípé pé ká má èyí tó bá dá nù àwọn àṣà wa a gbọ́dọ̀ sọnù a gbọ́dọ̀ mú mọ́ modernity so bóyá jẹ́ nìyẹn and ọpọlọpọ àwọn ètò wa dànù nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ìgbà táwọn tó kọ́ kàwé wọ́n bẹ̀rẹ̀ sí pa àti àṣà àti religion wọ́n kúkú bẹ̀rẹ̀ sí gbà ogbó ẹ̀sẹ̀ ìgbẹ́ so ibi tí ó bá wa délé nìyẹn nísìnyìí àwọn pé kéèyàn parọ́ láì nídìí kó tí ò dẹ̀ ní sẹ́ni consequence pé kó jalè láì sẹ́ni consequence ó ti wá pọ̀ gidigidi bẹ́ẹ̀ dẹ̀ ni adẹ̀wá nílé ẹ̀sìn ti mùsùlùmí tó nígbàgbọ́ wọ́n tún wá pọ̀ gidigidi gan so a wò pé okay so bí àwọn ẹ̀sìn wọn ṣe pọ̀ tó bẹ́ẹ̀ náà ni àwọn àìṣedédé ní sàìtì náà ṣe pọ̀ tó so kí ló yẹ kó rí bẹ́ẹ̀ so ṣùgbọ́n àwọn tó àwọn ẹ̀sìn àbáláyé wọn lè ṣe níbi tí àwọn kinní wọ̀nyí wà níbi táwọn àṣedéédé wọ̀nyí wà kò ní ṣeé ṣe kò bára wọn rárá àwọn pẹnáltì ẹ ti nípọn jù ó lágbára púpọ̀ so ìgbà tí àwọn òyìnbó náà dẹ́rí pòkè èèyàn lè parọ́ kó lọ for instance mo wo kinní kan tí fálẹ́tì sọ ń gbà kan báyìí wọ́n sọ wípé nínú àṣà yorùbá kò sí nǹkan tó ń jẹ́ pé àwọn bá ń ṣe agbẹjọ́rò kí ló ń jẹ́ bẹ́ẹ̀ agbẹjọ́rò bá wò kò nídìí ó sọ òótọ́ tàbí kò sọ irọ́ ẹni tó bá ti parọ́ ó ní nǹkan tó gùn máa ṣe fún ẹni bá jalè ó ní nǹkan tó gùn máa ṣe fún so kò nídìí pé kàṣẹ máa ṣe pé ẹnìkan fẹ́ gbẹjọ́rò ẹjọ́rò bí báwo so àwọn nǹkan wọ̀nyẹn àwọn àṣà àtọ̀húnrìn wá nǹkan kan yẹn ó gba fàyè gba olè jíjà ó fàyè gba irọ́ pípa lọ́pọ̀lọpọ̀ èèyàn lè lọ kóòtù kó ní pé irọ́ kó gbé irọ́ kalẹ̀ ó gba agbẹjọ́rò pé ókè bá mi pa irọ́ yìí ṣùgbọ́n kò sí àwọn kinní wọ̀nyẹn ní system tiwa so àwọn kinní wọ̀nyẹn ó ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí kò sí tẹ́tẹ́lẹ̀ tí kò tó jẹ́ nǹkan tí kò da tí kò sẹ́tẹ́lẹ̀
o ti wa rapala wole sinu sinu eto ilu ni le Yoruba nitori wipe afaye gba wipe ki esin ati asha to je ajeji agbe gaju esin ti wa lo iyen ni ko wa si ni mi won ba se ni awon Japan ni China won won gba rara wipe ki awon asha tabi esin ti won mu wa to ja to won wa pe ko bori ti won mo le taba awon to se Christianity ni be opo ni China mi dero pe gbogbo awon Japanese ta jo wa academic son esin ilu won na nse nitori eyi enu won ko pupo pupo ṣugbọn ta ba wo odo wa enu oku rara enu oku rara tara ni nitori awon esin ton e ma binu enu ti oko yen so important nitori pe kago odo pa Yoruba lo de so kini kan won ni gbogbo le sun ka ko risbi kan na so yin because ore enu ti oko yen e ma je ka fi se priority mo ko si benu wa se fe ko te yan mewa ba wa nu le kan gbogbo wa le je nkan kan na ben right eyan meta de le duro ni meji meji ben o ye mi pe ta ba si lo so pe nu oko sa bi gba ta fa wa ko seyin ni ti gbogbo ba lo epo mo agree ta ba ti po a le wo gbogbo a le wo kan kan na now elomia ni ka lo ma mo agree pe elomia le lo se lo nfe fi rin bẹ́ẹ̀ ni òótọ́ lẹ sọ ṣùgbọ́n ṣe rí a gbọ́dọ̀ ní philosophy kan náà for instance ara nǹkan tí ó ń disturb nigeria lénìí nìyẹn a ní àwọn orílẹ̀-èdè mẹ́ta nínú nigeria ṣùgbọ́n wọn ní direction kan náà lórí ibi tó ń lọ so ó gbìgbà tí wọn ní awakọ̀ mẹ́ta nínú mọ́tò kan náà ni and kò dé ṣe nǹkan tó bad tí irú nǹkan bẹ́ẹ̀ bá wà ṣùgbọ́n ó yẹ kí ààyè wà wípé ẹni bá ẹ jẹ́ ká fàyè lẹ̀ fún differences ẹ jẹ́ fún ilé example kan irú ìlú tá a wà yìí àwọn tó ń jẹ́ England ní tábàwọ̀ political orientation wọn they are much more conservative nǹkan tá à ń pè ní right wing wọ́n wà conservative púpọ̀ ṣùgbọ́n tábàwọ̀ àwọn Scottish they are much more socialist in their disposition so àwọn eléyìí yàtọ̀ gédéńgbé nǹkan tó kàn ya tó yàtọ̀ nípa àwọn irish ni pé àwọn gbàgbọ́ wípé irish should be irish pé wọn gbọdọ̀ ya wọn sọ́tọ̀ ṣùgbọ́n náà tábà wo scottish àti kìnní ìyàtọ̀ wọn ní pé òkè àwọn gbà wípé òkè ẹ jẹ́ káwọn jọ jẹ́ country kan náà ṣùgbọ́n ẹ jẹ́ kí yàtọ̀ yìí wà ẹ jẹ́ ká ẹ má jẹ́ ká bá ṣe jẹ́ scott bá ṣe jẹ́ pé ẹ jẹ́ fún yín example kan ní educational system ní England tó o bá ti parí secondary school in fact government raised interest in from 16 to 19 year old but lẹ́yìn yẹn báyìí you're on your own but ní Scotland rárá o first degree free education ni priority ti wọn ni they believe it is a social benefit that should be given to their people ṣùgbọ́n ní England kò rí bẹ́ẹ̀ tó bá ti kọjá 16 year old tó bá fẹ́ lọ university or 18 tó bá ti fẹ́ kọ lọ university you have to go and borrow money tí àwọn parents yóò bá ní because wọ́n believe wípé you know they have a right wing disposition to it ibi tí mo wá ń lọ nìyẹn o ṣe rí gbogbo England pátápátá within England they have conservative people tẹ gbogbo hinterland yẹn but ní London torí pé àwa àjèjì tá a pọ̀ ní London ó jẹ́ kí àwọn labour máa wọlé ní London so kò sí nǹkan tó dẹ̀ bad nínú diversity because even tí labour bá ti kúrò bẹ́ẹ̀ conservative àbọ̀ síbẹ̀ bẹ́ẹ̀ lọ òfin dẹ̀ wà so ibi tí mo ń lọ ni wípé tó bá tá a bá tẹ̀ ní Yorùbá land disposition Yorùbá awa ò kì í jà sẹ́sìn ẹni bá ń ṣe tó bá ń ṣe kó máa ṣe ẹni tó bá ń ṣe mùsùlùmí àbí gbàgbọ́ àbí pentecostal àbí nǹkan kan wọ́n á ṣe nǹkan tó wọ́n fẹ́ ṣe ìyẹn ò dẹ̀ díwa lọ́wọ́ oníkálukú ń ṣe tiẹ̀ ṣùgbọ́n láti díyàn lọ́wọ́ pé má lọ okólókó má lè lọ oko tàbí pé nítorí mò ń ṣẹ̀sìn ilé tí ò bá ṣe pé a máa dúnbú ẹ̀ èmi táwa ò tí a sí nìyẹn and tí lọ́ọ̀ bá ti wà tó fi ń wà tó de oníkálukú
on Yoruba man se ti e lo so ibi ti won ko ti won fa yo ni wipe ti aba because the kind of people that je orientation wa okay yeah for example awa man build the home build institutions ani oriki ani onikaloku ma mo bi to ti wa boy omo opomule ro mo ja le kan ni boya ire ni mogun ni tabi nkan kan so and so oruko yen wa nbe a le to bi ta ti wa and taba wo awon businesses no I want build the business I believe no we pe taba da le se consider ka gbe form omo bakan la won sugbon awon taro oke oya ori beyen awon fe pe nkan tan ba ti nile ni kan ti je tan nisin bye so ni orientation kan ba wa la se fe pin ba wa se fe se ngba yen ti eyan meta a wa rin meji so nkan tan ba ni ko ni kalu nkan to ba je se ni nibi ti o ba se se lodo yin ko sewu nkan to ba je se ni lodo ti o ba se se lodo ti o ko sewu ki a la beyen konikalu ku wa la ye sugbon ati so kini fun ogota odun nisin a de ri bi ko lori ko nidi to la fi n bere fun pe konikalu ku dadu so mo wa ni pe ni pe ko si ba se fe so pe ko bu wa se esin kan na tabi ka se culture kan na diversity na nkan to da ni te ba de wo olohun ti o da wa te ba wo gbo nkan to da o da ni orisirisi awo da ni te ba wo awon eranko na orisirisi color orisirisi variety plant na the same thing so lati wa so pe ona kan so lo ma te to ba ti gba ile ba o ma lo sinu na emi o ro pe o to ni and the nile yoruba ka kin se be a kin lo ra nkan boy lo bi don pe do bayi ni ko se se so nkan to da ni kan diversity Ese gan ni baba wa e je kin ba awon ara le soro ni gbolohun kan tabi gbolohun keji gbogbo eyin te wa lori eto mo fe ju ba yin pe ese ti e darapo mo wa African First mo ti ri yin be cousin mi na to wa nbe na mo ti ri e olori odidi Olorun Adochin Folashade Christiana Adesina Oduduwa has arrived Ayomide Taufik Oyefeso ese eku ifomoni ose adegboye philips ayeni bakan na losin ati awon eyan wa lokan ojokan to wa lori eto African First mi tope thomas eku ifomoni ose awon olotun wa nbe wasiu ukure eyin na hello good evening contribution I like your topic this evening Benga Adewale o den pa African First ni owo won ya barabara lojo to ni n to pe awon ni won ko ohun to poju lori akole ti asele baba ti I greet you my Yoruba step cousin a chance of me pe e wa n be njo na ni I si nbe la ba won se adejoke olorun sogo eyin na e ka bo sori eto ayo flex e ka bo sori eto lawal adewale e ka bo sori eto Ade King omoba efi ifehan si wa ni opopolopo na mo ki pe eku ifomo ni se bakan na gbogbo en te wa lori Facebook ti ejo wa oga mi kan wa nbe o engineer Adamolekun e kabo si ore eto wasiu ayinde mogaji eyin na e ba wa se Augusta bo ti le je pe ede tan so lale amo boye egbo abe egbo e si ni ka ba se ani tori pe eko o dara pupopo e se adupe pupopo won gbede o mo ri pe gbe tori mo ti ri nkan te ko sibe that's sad we are more than this e se pupopo a o ran pe lori Facebook Augusta ni owo won ya ferefere ni asale yi won ni African copy fun nkan ti are orilede awon ore wa enikeji wa so toluwa lase ayo ade e kaabo sori eto we were given African Christianity to make them weak to make us weak and not to fight back our color to find us those people to fight back those people who have come to colonize us for example love your enemy colonizers and pray for those who mistreats you, your slave master. If someone strike you on one cheek, turn him to the other side.
Oluwatoyin Deborah Eno Oduwa Agbewa ni ekosori ikona ni asale. Ah, baba mi engineer Ade Adebayo Adamolekun, won ti ko mi o. Before you worry about European COVID-19 vaccine, you must worry about educated Africa who wear European wig in order to look like professional lawyer. They take pride in looking like white than being themselves. African youth must change this mentality. Shola Shole Adekola Eno Walori Topeluwa. Japan, South Korea, ni awon yen won kin fi ede iboko awon mo ni eko. We can turn Ben. Iya mi ti so fun mi, Augusta so fun mi pe awon gbo Yoruba gan nitori pe won tun ko titi, won tun ko Yoruba, won tun yan lori won yan sale papa. Thank you my brother Adekambi Akim Akinlabi. Mo dupe lo yin pe be se ndarapo mo wa ni ori eto ti ojo toni. Mo ro pe mo nse bo se Olakunle Yusuf, God bless you sir. Eje e kabo ejo mo beyin gbogbo eyin ti en ba wo eto ni asale e ba wa pin e je ko kari ile nitori pe ohun to ma ko wa ni sister mi Augusta won ni awon gbo o ki ma so nkan to ma bi awon ninu won ni gbogbo e parata ni awon gbo oga mi agba owo meji loke fi en kan so ayo ogundimu mo ri yin mo roju yin eyin na gboju wole e se e kabo sori to Princess Adebimpe Ademi Awoniyi ododo oro ni ti aleyo ododo oro ni gbogbo ona ni afin so ododo oro nitori pe ta ba so ododo oro mo da mi loju pe ko ni pepo te ma fi yo egba wa ba wa ni bi ta joko si Engineer Wilson Okafo, good, thank you very much baba ti, thank God no more gbogbo eyin ti e ba ti fi kini ranse si elomi aro lola eyin na fi mi mo nte fi ise yele fi won ni abi fe o anti lola bi brother lola si ni tori mi mo boya fe le fi won boya ye ni because that be cross to add ni fe ninu ola e se go ni sa olola de Odesanmi, nice work. Eyin na gbogbo ajo nse ni o nitori pe teyin o ba se tibo te ba wa bi bayi ise na o se se lekan si gbogbo eyin te ba wo wa ori ikan kikan te ba tin wo eto yi ejo e ba wa fi ife han lori ikana te tin wo nitori pe program Yoruba eto Yoruba leleyi gbogbo alajo ni kin se se kin se le ise heritage lo ni rara gbogbo apata alajo ni eto ti asale ibi kibi te ba tin wo any platform te ba tin wo ejo e ba fi ife han ni ori eto yi ni asale mo dupe lowo baba mi kan ti won pe mi ni opin ose to lo yi won ni awon fe ba mi ja ni mo de be won gidigidi won de lawon o ba mi ja won lawon fe fi ife won so wa ni pe a gbodo so oyinbo mo ti o ba se oyinbo program bi pe Yoruba wa ni ka ma so nitori pe ta ba gba Yoruba Yoruba la ma so ede wa la ma so ede wa la ma so ede Yoruba de dun Yoruba dun nitori pe te ba wo gbogbo ohun ti awon fi ti a fi Yoruba so te ba fe gbadura papa ti ba ti yi si Yoruba awon kokon wa ti e ni le so dada e ma ja tanra wa je awon kokon wa ta ni le so dada mo ki gbogbo awon to wa lori ikana ni asale yi ope pupo lori oga mi Ayo Ogundimu ati gbogbo eyin yoku gbogbo eyin soro soro le kokon bayi awon ma da po lati ma jo se eto ni nitori pe even though gbogbo le sunka koris bi kan lo to ba se so sugbon sibe sibe agboro ma fi ife han fun ara wa Oluwa Femi Soboyejo e kabo o da pe yin pe mo ri fe yin mi mo boye ye de ni boye de te pe pe boye oro wa o ma dayo lagbara eledua ni ibi da wa ti wa o ma be ku sale mi omo owu si ni pelu owu awu nu pe na pe ati muslimi ati kristeni ati elegun atoloya atoni shango atoni gbogbo esigbata to ba tin se an ba won se ni atoni gunuko to ba se gunuko a ma lo wo to ba se gun a ma lo wo to ba se osun a ma lo wo ko si nton se ta se nitori pe ti a ba lo wo o mi pe a fowo si ni e bawo le se ri yen si awon obi wa o de kin ba wa bi pe a gbodo lo wo
nkan ti awon elomi nse nitori pe won fe ka jo komo lubo ni ko si nkan ta nse ti won ba wa fo si alagba ojogbon e ba wa da si seri ni le yoruba ati generally ni igusu nigeria won gbagbo wi pe owo kan lo ntom eyan kan lo nbimo igba oju lo nwo eyan kan lo ntomo eyan kan lo nbimo igba oju lo nwo so a man live nkan tan pe ni community life so beyan ba to ba wo uniform nisin to nlo si school ti won ri pe ago mejo de ti lo ye kan wa ni assembly bo won yin ri ladugbo won ni omo talele tani babe won ma won lo report so iru eyan ta je ni nkan bayen iru nkan ta je ni so and o ti pe mo igba ti kini bere sugbon abalaye ni wi pe to ba je ti oro ti wi pe esin tabi asa agba wi pe variety is the spice of life. That is pe karin kapo iye lo nye ni so any ba nse onisango a nse ti any ba nse loya and to ba nse onifan kan kan and te ba de wo awon kini won yin e ri you know awon kan to wa entertaining gidigidi gan ni for instance iru ifan yen poetry po nbe gidigidi gan awon oro to dun gbo leti ti won so ti e ri eko ko nbe o popolopopo awon ni sango na the same thing in fact if I enter ni akokopopo gan so so an ba de se balaye niyan a de ba itori e lo fi fa to je pe nigbati awon esin yen wa de awon esin atawon ni wa yen wa de won wa won korira won won so wi pe kan kora won so won ni pe gba e to ba gbe se nibe Monty, my own father's side, at the mother's side, you know, father's side, I'm Christian, mother's side, Muslim, and could they see any problem at all? In fact, better about my grandpa, only it wouldn't want you. So he doesn't care. But you're Muslim, my boy, you're Christian, he doesn't really care. So ati, oja are ko funwa imbata ndagba. Ito enu won fi kasi won fi ma gbogun ti pe okay to ba se bayi pe o ma wo na nkan kan bayen ko nse nkan ti o ba asa ati ise wa mu ni gusu Nigeria so lati dahun question yin pa pe okay se se anfani wa nbe fun wa ati pe se awon to de wa ni okere aba awon to wa ni ariwa ti won se be ti won ko yan won te pe won nkan tan ba so won gbodo yan gbodo lodi si but ta ba wo ayika wa ni south yan awon yan se okowo ti won loja won lo won se daily businesses won lo bi to e kan lo won se ko to e kan se ko de si problem ra sugbon lati wa so wi pe ise ro kini time tested na ni time tested ni ati ataba wo awon ton so ipoke ona bayi ni kan ni to ba ti se le won sha ni da won pa ni igba ti wa laye wa ti wa se odo won na won ton ma sabo ni sabe on ma sabo ni odo ti wa the same belief yin o to npa yin e tun wa tun sabo lodo awon to je pe won gba pe anybody de se nkan to wa wo sugbon to ma ti wa de na nko won tun fe the same nkan to da ilu won ru yin won tun fe wa se ni nkan to da ru won tun fe se lodo wa ben so awon kini ti wonu asa ti se wa o ti pe nkan to tin se ti pe ni mo so fun yin sin pe iru ifa nisin 500 BC
won so ipo ti wa between 400 to 500 BC ni kini ti wa binary no be fit to o ti wa o ti awon ko de si nkan ti e fe soro npa te ni ba ni be so back on ni awon esin yoku na be oloya ni won abonishan go abi ogun abolosoyin nkan kan won yen onikaluku nse taba won to nbo re onikaluku nse ti e and the lo siwaju de nwa ni ile won yen bo won de ni pe kawon to elesin ton gbe wa na won ni kan ma se esin won won de ni pe kawon ti so awon kini won yi ti di baraku fun wa ni ile wa o ti di asa ti se wa so and to ti about to continue be ta ba n lo si waju be nkan ti o ma da fun wa lopolopo ni ale mo de believe wi pe awon ti le mi na nkan ton le wo won le wo wa gege bi alawo ko se lori oro yi e se gan ni ka tun ma tesiwaju lori awon nkan ti a fe soro lori lale ni asale won ni igbakeji orilede wa Ojogbon Yemi Osinbajo won ni Nigeria is stronger together nibo ni won wa se won sun lati join ni aba na se wa ibo ni Osinbajo wa lale yi o de ki mo ti mu eko yongan aba lo se ri bi oro yi dagba te yan kan mu to mo ri oro ati eyin e to kan jan papo that until man started people and just stronger together. Of course, ni igbata nse region won yen. We are stronger together. Sherry, the thing back taba worry. We put us up with eja o. Ba se ma measure bi ohun bori e se pe tabi so se sise to ni bo se nle to ninu odo yen. Nkan to da ni. Obo na lori ile to wa bo n se le fo lati ile le sori igi kakirakiri nkan to da na ni ba ta ba ni pe gbogbo won patapata atologbo ati eku ati rin ati ateja papa ati oni ati gbogbo won patapata ibi kan la fe ko won si boya inu omi la te fe ko gbo won si gbogbo won de bodo ma mu bakan na ta pa ti da wa la de yen nkan ti wala ti won ko wa si gangan lowo bayi ni so won so pe we stand together e mo pe lagba yen o mo nkan to nso I'm sorry o ko pon to bra o ni but mo je pe a nso ro wi pe western region eastern region awon middle belt atawusa ta ba so wi pe okay we are stronger together pe a de so wi pe okay a de mo wi pe onikaluku yin o amo iyato to wa laarin yin and ofin to de onikaluku yin that is constitution any west oni constitution kankan amoye to ni constitution kankan nkan ta n beere fun niyen and ni constitution yen mi pe awon ni ase lori nkan ti won awon na ma ni olopa ara won bee lo de se ko rigba ati soro yen lori program ri mo de tun so fun anfani awon pade ni wipe bon se ran olopa kono se ni ton se ran ni Nigeria kono se ran olopa o ni bi London ni olopa ti e te ba tin ku te ba ti de sex olopa ti e te ba de Reading Thames Valley olopa ti won ni Hertfordshire won olopa ti won Bedfordshire na ni won ti won gba kan but igba te ba tin mu pa meji ti match nitori pe Bedfordshire poor so Hertfordshire take over police force won onikaluku ni police won so ka